mo ṣubú yẹ̀kẹ́ mo kẹnu beko mo fagbọn salẹ̀ mi buyọ léde. ẹlẹ́gbẹ́ ẹja lọ kí wọ́n ní Ìrẹsà. ọya ẹgbẹ́gbẹ́ ẹja lọ kí wọ́n. mo kí gbogbo máa Ìrẹsà tó ń bẹ nílé ìyá àtàwọn tó ń bẹ lẹ́yìn odi. tó fi kà wọ́n tó wà ní diaspora. ọmọ àlè yẹn nìkan ló ń Oriki ọba rẹ̀ tó tún káwọ́ gbéra bí olótùtù. mo ní mo kí yẹn ọmọ Ìrẹsà dúdú lẹ́gbọ́n ṣe bí pupa làbúrò. àní mo kí yẹn ọmọ Káyọ́lá ọmọ ẹlẹ́kọ̀ọ́ yìí mọ̀ dẹ́. àjèjì òdi ọmọ ẹ̀yìn tó ń gbọ́rọ̀ rò. bàbá yín ìnásùn wọn ò máa kọ ìnásùn wọn ò máa bo. iná lẹ́rú iná lọ́mọ nílé Paríọlá ọmọ eléko tó lóyin. dùnmí lọ́tí ẹni bá dára Ìrẹsà lọ́tí. èkó ni mọ̀dẹ́ fi dúró wọn. ṣe bẹ́ẹ̀kọ́ náà nípìnlẹ̀ ọ̀rọ̀ ọmọ Ìrẹsà. bàbá yín fèrèsépò mi ò fèrèsépò sépò ló bí Ìrẹsà nínú. ọ̀yá bẹ́ẹ̀kọ́ sépò ló yá mọ̀dẹ́ lára. ọmọ aláṣẹ ńlẹ̀ bàbá yín mo ṣubú yẹ̀kẹ́ mo kẹnu bẹ́ẹ̀kọ́. ọba àgbọ̀nsẹ̀lẹ̀ mi buyọ̀ léde. iná ni mo gbọ́ tí wọ́n wí mọ sá kẹ́kẹ́kẹ́ mo gbọ́ wú ẹ kọ́rọ́ lọ. àdé iná ni wọ́n wí nílé Paríọlá wọn kì í náà yàn. mo ní mo kí yẹn yan ọmọ ìnásùn kúkú. èbẹ́ yìí lọ́mọ ìnásùn wọn ò máa kọ. ẹ̀lẹ́ ọmọ ìnásùn wọn ò máa bo. bí ọba yín o márùn ló lérí wọn láwọn lè so tó tóbi. ibi òun lérí olóhùn lè ṣe ṣuṣẹ́. alákàn ló lérí olóhùn lè ṣe po. àkókò òun lérí olóhùn lè gẹ́dún. aláǹtakùn òun lérí olóhùn lè ràn. àwúrẹ̀bẹ̀ òun lérí olóhùn lè yẹ̀. ẹ̀gbọ́n tàwa níjẹ́ fọṣẹ yímiyími fọṣọ. bàbá tí tàwa níjẹ́ filẹ̀kì òkò lọ́sọ́mọ rẹ̀ lọ́rùn. bàbá tàwa níjẹ́ tọ̀nà tí ó relé àwúrẹ̀bẹ̀. ilé bàbá yín Ìrẹsà ẹjọba dúdú tẹ́ ẹ tún wá pupa. ilé bàbá yín èjìrẹ́ labí lamútáyé jọba nílà sàápá. amúkẹ́yìndé àfijọba ní Ìrẹsà nílé abádú. làṣẹ ń sọ pé Ìrẹsà dúdú lẹ̀gbọ́n ṣe bí pupa làbúrò. ṣe bójú ló dúdú tí má rẹ mọ́ pupa. àní ẹ máa gbẹ́ ohun mẹ́ta wá lè wọ̀ nílé Ìrẹsà nílé abádú. ohun mẹ́ta lè wọ̀ nílé Ìrẹsà abádú ẹlẹ́kọ̀rọ̀. nílé bàbá yín a kì í fi kèké lutí. nílé bàbá yín a kì í fi kèké ròfò. bẹ́ẹ̀ la ò sì gbọ́dọ̀ fagbada díran. ẹ má gbada nípìnlẹ̀ ọ̀rọ̀ ọmọ Ìrẹsà. ẹ̀yin ọmọ àjòjì òdìmọ̀ mẹ́gbàá jó. àjòjì òdìmọ̀ mẹ́gbàá wòran. bàbá yín mo lùlù ní òlùlù bàlánì yóò bá jó. ẹ jẹ́ mẹ́gbàá mi wálé. ọmọ aláṣẹ mo kí yín ọmọ tútù ojú tútù lọ. ọmọ tútù bẹ́ẹ̀ wọn ojú tútù lálọ. ìtútẹ́ tú ò lè rù bẹ́ẹ̀ ni bàbá yín túko. mo kí yín ẹ̀yin ọmọ ẹlẹ́gbàá ọ̀pẹ. tẹ́gbẹ̀rún ń so tẹ́gbẹ̀rún ò so. nílé bàbá yín ọ̀pẹ òyàgàn mara Ìrẹsà lọ́wọ́ rí. ṣé ń bẹ́ẹ̀ mu ni bàbá yín fi í mu. àjòjì òdì ẹlẹ́yìn ni bàbá tó bí yín lọ́mọ. mo kí yín ẹ̀yin ọmọ ojúkun lóye tó kẹpọ̀n sẹ́yìn. mo ní mo kí yín ẹ̀yin ọmọ kèké tíjà ẹgbẹ̀je. mo kí yín ọmọ kèké tíjà ẹgbẹ̀fà. ẹ̀lẹ́ ọmọ kèké tíjà ẹgbẹ̀dínlógún. ọmọ kèké ṣubú ọmọ kèké dìde. mo kí yín ọmọ epo rẹ́bẹ́tẹ́ ojú omi. ọmọ aláṣẹ ló ń kì í délé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. bàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.